Afungbonbo nítorí ọkàn bí ọmọ Ládélé ọmọ tápálẹ̀ ń pe ọmọ Ládélé Adẹ́nẹ́kàn ọmọ Àjàlókun àfìgboyà wọlé lálẹ́ ìlú Ọ̀yá ẹni tí Ọ̀yá ń gbé gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ eégún àánú mi ọmọ tí èmi wọ lérò tí kò sún kúrò níta ṣẹ ìyàn bọ́ǹkà rẹ̀ o ìyàn abara funfun ọkà abara páìpáì oúnjẹ ọlọ́lá tó ń tọ́ ara dá kó lọ́dọ̀ nígbẹ̀rí onírun àtọ́ ọ̀gbẹ́ tí kì í ṣubú ará ìyá mo kàn ọmọ agbára tí kò ṣe fọwọ́rọ́ olúbísí ọmọ jẹ lẹ́ranko tí a ò lè kọ́ lọ́wọ́ ìbùkún ọba tù mí kàkà kí n bá tẹ mí rọkún ọba tù mí sàṣà kí n bá tẹ mí rọ̀ṣà ọba tù mí gẹ́gẹ́gẹ́ kí n bá tẹ mí rọ̀gẹ́dẹ́lé ọmọ Látúndùn Adẹ́nẹ́kàn ọmọ Afungbonbo ọmọ Afungbonbo mo lọ́mọ Afungbonbo tí kì í mọ́ru tójú rere sí i ń tọ́ sọ́nà ọmọ adúró tí kì í sá ọmọ ẹni tí ará gbàgbọ́ ọmọ ajílójú òwúrọ̀ wípé ayé tí ìtún ti dé ẹni tí orúkọ rẹ̀ ń dún bí ìyẹ́rẹ́ tí kì í fọ́ ní gbangba ọmọ olóyè ọmọ Olódùmarè tí gbogbo ará lè ń ké pé ẹ jẹ́ ká gbàdúrà Afungbonbo lọ́kàn wa àní ẹ jẹ́ gbàdúrà Afungbonbo lọ́kàn wa ọmọ tí ayé fẹ́ sìn kàn ọmọ ọgbọ́n borí ìbànújẹ́ fún wa lọ́nà rere ọmọ ẹni tí gbogbo agbára ń wárí ọmọ ẹni tí gbogbo agbára ń wárí tí kì í rọ̀ nígbà ló dàrú ọmọ tó fọ̀rọ̀ gún ní lójú Afungbonbo aláṣẹ lórí ààyè rẹ̀ ọmọ oníwà pẹ̀lẹ́ àkànbí ọmọ Ládélé Adẹ́nẹ́kàn àkànbí ọmọ Látúndùn Adẹ́nẹ́kàn ọmọ wọn l'Afungbonbo.